Orúkọ mi ni oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé tẹmọ́ ń bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi sì dùn láti sọ fún wa wípé oore ọ̀fẹ́ fún ìyípadà ó pé ọdún kan ní oṣù yìí. Ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2022 la bẹ̀rẹ̀. Ní ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2023 yìí ó pé ọdún kan. Inú wa dùn pé ẹ̀ ń wò wá, inú wa dùn wípé ẹ̀ ń fi ìbéèrè ránṣẹ́, pé ẹ̀ ń pè wá, ẹ̀ ń jẹ́ ká mọ̀ bí ètò yìí ṣe jẹ́ ìbùkún sí fún yín. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo tún láyọ̀ láti sọ fún yín wípé ní ọgbọ̀njọ́ oṣù yìí on the 30 ọgbọ̀njọ́ oṣù yìí oṣù kẹta ọdún 2023 yìí a wà pẹ̀lú yín lórí móhùnmáwòrán NTA. Ẹ lè pè wọlé, a lè dáhùn béèrè míì tẹ́ bá nílò. Ẹ jẹ́ ká fi sọ́kàn ọgbọ̀njọ́ oṣù kẹta 30th of March 2023 ẹ bá wa pàdé. A wà ní orí móhùnmáwòrán ní àkókò yìí kan náà 7:30 p.m. ọjọ́ Thursday 7:30 p.m. a wà lórí móhùnmáwòrán yìí, yóò sì jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan. Mo ní ìgbà pé Ọlọ́run yóò wà pẹ̀lú wa. A kí yín káàbọ̀ sí orí ètò oore ọ̀fẹ́ fún ìyípadà. Inú wa dùn láti ti wà pẹ̀lú yín lórí móhùnmáwòrán yìí láṣálẹ́ yìí. A ní ìgbàgbọ́ pé ẹ̀ ń gbádùn wa, a sì tún ń gbàdúrà wípé ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde yóò máa jẹ́ ìbùkún fún gbogbo wa. Orúkọ tèmi ni oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church nílùú Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ń jẹ́ ìbùkún fún yín, inú wo dùn láti máa gbọ́ látọ̀dọ̀ yín. Tẹ́ bá láǹfààní ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ pè wá, ẹ jẹ́ ká máa mọ̀, a lè máa gbàdúrà pẹ̀lú yín. Tó bá jẹ́ pé nílò àlàyé lórí ọ̀rọ̀ Ọlọ́run kan tẹ́ gbọ́ àbó mìíràn, a lè máa ṣàlàyé rẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ẹ lè pè wá sórí nọ́mbà wa 0816-208-1344 0816-208-1344 tàbí 0901-291-2344 0901-291-2344. WhatsApp nọ́mbà nìkan lẹ lè ṣe sí yẹn. Tàkọ́kọ́ ẹ lè ṣe WhatsApp sí, ìkejì WhatsApp nìkan ni kò ní ẹ lè pè sórí rẹ̀. Tàbí kẹ́ ẹ pè wá sórí Glo nọ́mbà wa 0705-530-7492 0705-530-7492. Inú wo dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Lónìí mo fẹ́ ká gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò nígbà tá a kẹ́kọ̀ọ́ lórí arákùnrin tó gbajúgbajà nínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ló mọ ẹni tá a fẹ́ kẹ́kọ̀ọ́ lé lórí yìí. A fẹ́ wo ẹ̀kọ́ kan nínú ayé rẹ̀. Nígbà tí mo pe àkórí ẹ̀kọ́ wa ní àṣálẹ́ yìí ní pé ẹ̀kọ́ láti inú àdúrà Jábésì. Ẹ̀kọ́ láti inú àdúrà Jábésì. Ara àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan mú tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ nínú ìgbé ayé wa nípa àdúrà tí Jábésì gbà. Àwọn ẹ̀kọ́ tó ṣeyebíye tó jẹ́ pé gbogbo wa òun ló yẹ ká láǹfààní láti worú àdúrà rẹ̀, ká sì gbé yẹ̀wò, ká sì gbàdúrà bó ṣe gbà, káwa náà sì rí ọwọ́ Ọlọ́run bí Ọlọ́run ṣe fi hàn sí. Ẹ já ṣí Bíbélì wa sí ìwé Kíróníkù kínní orí 4 ẹsẹ̀ 9 àti 10. Kíróníkù kínní orí 4 ẹsẹ̀ 9 àti 10. Bíbélì sọ wípé Jábésì sì ṣe ọlọ́lá jù àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí mo bí pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí o má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú intasọ lábẹ̀rẹ̀, a ní Jábésì jẹ́ ẹni tó gbajúgbajà. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ orúkọ Jábésì, ọ̀pọ̀lọpọ̀ ló mọ àdúrà Jábésì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa láti ìgbéyẹ̀wò láti wò pé báwo ni Jábésì ṣe gbàdúrà, báwo ló ṣe ṣe, kí ló béèrè táwa náà lè béèrè tọ́lọ́run lè dá wa lóhùn. Ẹnìkan tiẹ̀ mọ́ ń sọ, àwọn kan mọ́ ń sọ wọ́n ní Olúwa ń ṣe bẹbẹ bíi tàtijọ́, àwa là sin bàbá bíi tàtijọ́. Tí n bá fẹ́ túmọ̀ rẹ̀ màá sọ wípé Ọlọ́run sì ń gbàdúrà bíi tàtijọ́, àwa gan là béèrè bíi tàtijọ́, là béèrè bó ṣe yẹ ká béèrè. Láṣálẹ́ yìí a fẹ́ mú àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan jáde nínú àdúrà Jábésì tó lè ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ìní Ọlọ́run, adúpẹ́ pé ìyípadà, adúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà láyé, láti wà láàyè wa. A gbàdúrà pé kẹ́ ẹ bùkún wa nínú ọ̀rọ̀ yín ní àṣálẹ́ yìí, kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó ṣe iyebíye láyé wa, ká rí ẹ̀kọ́ kan mú tí ó ràn wá lọ́wọ́, tí ó sì yí ayé wa padà, tí ó yí ìgbé ayé àdúrà wa padà.
fún ògo orúkọ yín ní orúkọ Jésù Olúwa wa, àmín. A sọ wípé ẹ̀kọ́ láti inú àdúrà Jábésì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a rí pé nígbà bá wo ìtàn Jábésì ní àárín gbùngbùn bọ́lọ́run ṣe ń ka oríṣiríṣi àwọn tá a bí, àpè genealogies, ìran, ó ń sọ̀rọ̀ nípa àwọn ìran lọ́tùn lósì. Àárín gbùngbùn rẹ̀ la kàn rí pé Ọlọ́run fi síbẹ̀ ló sọ wípé Jábésì jẹ́ ọlọ́lá jùlọ láàrin àwọn èèyàn rẹ̀. Ó sì sọ bó ṣe jẹ́ ẹni tá a pè, orúkọ tá a pè, àti bó ṣe kí gbogbo nǹkan ṣe yí padà fún. Ìyẹn ní ọ̀rọ̀ mìíràn, Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé bí Jábésì ṣe rí kọ́nu, tí ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ lákọ́kọ́ fi bẹ̀rẹ̀, ó jẹ́ ọlọ́lá jùlọ. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ ọlọ́lá jùlọ? Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa pé kò ṣe bẹ́ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀, ṣùgbọ́n nǹkan yí padà fún nítorí pé ó gbé ìgbésẹ̀ tó tọ́, ó ké pe Ọlọ́run tó yẹ kó ké pè. A rí pé Jábésì níbẹ̀rẹ̀ ayé rẹ̀, orúkọ tá à ń pè kì í ṣe orúkọ tó tọ́. Jábésì nígbà tí wọ́n bí, wọ́n pè ní orúkọ ìbànújẹ́. Àmọ́ tó ṣẹlẹ̀, oríṣiríṣi ìtàn ló wà nípa ayé rẹ̀. Àmọ́ tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ìyá rẹ̀ sọ pé ọmọ ìbànújẹ́ la mọ̀ pé. Àmọ̀dí mi sì fẹ́ ká tiẹ̀ mọ́ túdì rẹ̀ wò lọ́tún lósì nítorí pé Bíbélì ò ṣàlàyé ìdí rẹ̀ fún wa. Ṣùgbọ́n alọ́pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀ gan náà ní ayé lónìí, àbí nílùú Nàìjíríà, àbí nílùú Yorùbá, nílẹ̀ wa, tó jẹ́ wípé bóyá torí àwa tiẹ̀ mọ́ forúkọ pé ọmọ nílẹ̀ Yorùbá, Abídèmí, Abíọ́nà, Òjó, Àìná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn Táyékẹ́, torí pé bó bá ti bí ìbejì á pè Táyékẹ́, Abíọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà lára wọn míì tó jẹ́ pé wọ́n máa ń pè wọ́n lórúkọ míì, mọ́kù mọ́ lọ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni ìdí? Torí pé ọ̀nà tí wọ́n fi bí wọn ó máa ń jẹ́ ká sọ ọmọ lórúkọ. Bẹ́ẹ̀ náà ni àṣà àwọn Júù náà ó rí bẹ́ẹ̀. Ọ̀nà tí wọ́n bá gbà bí ọmọ ń gbà míì ó máa ń jẹ́ kí wọ́n fi pè é ní orúkọ. Àmọ́ tó jẹ́ ìrora tí ìyá rẹ̀ là kọjá tó fi pè ní Jábésì, ọmọ ìbànújẹ́. Ṣùgbọ́n nǹkan kan tí mo wò nípa Jábésì nígbà tí wọ́n pe orúkọ rẹ̀, tó gbọ́njú mọ́ orúkọ rẹ̀, kò bẹ̀rẹ̀ sí mọ́ ṣàníyàn. Àníyàn pé ayé òun ò bá ti dáa tó bá jẹ́ wípé wọ́n pe lọ́mọ ìbànújẹ́. Kò bá dáa tí gbogbo ayé òun ò bá, tó bá jẹ́ pé òun ò gbọ́dọ̀ yá òun wá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà lónìí ló jẹ́ pé kàkà kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọ́n kàn bẹ̀rẹ̀ sí máa ṣe àníyàn asán ni. Kò bá dáa tó bá jẹ́ ọlọ́lá kan ló bí èmi náà. Kò bá dáa tó bá jẹ́ pólógo ènìyàn ni. Kò bá dáa tó bá jẹ́ pẹ̀lú Nàìjíríà kan wọ́n bí mi sí. Báwo ni ò bá ṣe dáa tó bá jẹ́ Ọ̀yọ́ state kan mo wà? Báwo ni ò bá ṣe dáa tó bá jẹ́ pé wọ́n bí mi sí Kwara? Báwo ni ò bá ṣe dáa tó bá jẹ́ Ìlọrin àbí Èkìtì kan mo? Ayé mi ò bá ti dáa jù báyìí lọ. Àníyàn lásán lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Nígbà tó yẹ ká wo ìgbésẹ̀ tí Jábésì gbé, káwa náà gbé bẹ́ẹ̀. Jábésì ò ṣàníyàn pa ayé rẹ̀. Jábésì ò ṣàníyàn nípa orúkọ tí a pè é. Jábésì ò bìkítà láti mọ sọ́pọ̀ àwọn èèyàn mọ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́, kó mọ sọ àtúnwí asán. Ṣùgbọ́n Jábésì mọ ìgbésẹ̀ tó tọ́ láti gbé. Gbogbo ìgbésẹ̀ yẹn ló sì yẹ káwa náà mọ̀ láti gbé nígbà tó bá dàbẹ́ ni pé nǹkan ò jẹ́ bó ṣe yẹ kó jẹ́. Bóyá orúkọ tiwa wọn sọ wá, òbí ò pè wá bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ayálégbé, àwọn tá a jọ ń gbé, ará àdúgbò, wọ́n ti bẹ̀rẹ̀ sí mọ́ pè wá lórúkọ tóbi ìgò sọ wá. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń pè lórúkọ bí Jábésì tí èṣe pàbí sọ wá ni. Àgàn, àtàlíkà, oríṣiríṣi aláwìn, orí nǹkan, òǹgbèsè, oríṣiríṣi orúkọ wọn ti ń pè wá tó jẹ́ pé kì í ṣe póbi tiẹ̀ sọ wá gan. Kàkà kí á gbègbèsẹ̀ tó yẹ ká gbé, bẹ́ẹ̀ làwa náà wá ń di ẹni tó kàn ń ṣe àtúnwí asán. Olúwa, irú ayé wo ló dá mi sí? Jábésì ò sí irú ara àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ já wá wo ìgbésẹ̀ tí Jábésì gbé. Ohun àkọ́kọ́ tí mo rí pàgbé ayé Jábésì nígbà tí ó rí ayé rẹ̀ bó ṣe rí orúkọ tá a sọ, ní kí ni Jábésì ṣe? Ìgbésẹ̀ tí Jábésì kọ́kọ́ gbé ni pé Jábésì gbàdúrà sí Ọlọ́run tó ní gbogbo agbára. Jabez prayed to the sovereign. Ó gbàdúrà sí Ọlọ́run tó ní gbogbo agbára. Kò bẹ̀rẹ̀ sí máa ṣe àtúnwí asán. Kò bẹ̀rẹ̀ sí ní mọ̀ wò pé Olúwa, irú ayé wo ni mo wá yìí? Irú ó ṣe jẹ́ mi ló dá sí irú báyìí. Ó ṣe jẹ́ irú òbí tó bí mi ní. Ó mú ẹ̀dùn ọkàn rẹ̀, ó sọ di àdúrà, ó sì mẹ́ni tó yẹ kó gbàdúrà sí. Ó gbàdúrà sí Ọlọ́run ọ̀run. Oríṣiríṣi ọ̀pọ̀ ẹ̀wọ̀n tí Bẹ́ẹ̀lì sọ, ẹ jẹ́ kí n wò. Bẹ́ẹ̀lì sọ pé nínú ẹsẹ̀ kẹrin yẹn, Bẹ́ẹ̀lì ní ẹsẹ̀ kẹwàá, orí kẹrin ẹsẹ̀ kẹwàá, Bẹ́ẹ̀lì ní Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Ó ké pe Ọlọ́run ta ni? Ísírẹ́lì. Ó mọ Ọlọ́run tó yẹ kó ń ké pè.
kò é ṣe pé Jábésì kan sọ pé kí nǹkan máa sọ̀rọ̀ gbogbo tó bá ṣà ní àdúrà mi ó ti gbà, gbogbo tó bá láyè mi ó ti yí padà ni mò ń lọ, wọ́n lé eléyìí òṣìṣẹ́ eléyìí ọ̀tún òsì. Jábésì mọ Ọlọ́run tó tọ́ láti ké pe. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló pọ̀ táwọn èèyàn sì nígbà náà, àwọn Ọlọ́run kéékèèké ó pọ̀ nígbà náà, ṣùgbọ́n Jábésì ò ké pè wọ́n. Jábésì ò tọ̀ àwọn Ọlọ́run bẹ́ẹ̀ lọ, kò tọ́lé onífá, kò tọ́lé onípẹ̀lẹ̀, kò tọ́lé nǹkan kan lọ, kò tójú bọ́lé gan. Ẹ jẹ́ n tún sọ eléyìí fún wa, kò tójú bọ́lé àdúrà kiri gan níbi tí Jábésì tún mọ̀ tọ́ dé. Bẹ́ẹ̀ni sọ pé ó ké pè Ọlọ́run Ísírẹ́lì, ó mọ ìgbésẹ̀ tó tọ́ láti gbé. Gbogbo tó bá wù káwa gan mọ̀ là kọjá, tá a bá mọ̀ ìgbésẹ̀ tó tọ́ láti gbé, a lè rí àlùyọ, a lè rí àṣeyọrí. Kí sì ní ìgbésẹ̀ tó tọ́? Ké pè Ọlọ́run òtítọ́. Olórin kan sọ pé ké pè Jésù, á gbọ́ o, kò nira fún. Nígbà tó bá nira, nígbà tó le koko, ké pè Jésù, á gbọ́ o, kò nira fún. A nílò láti dàbí Jábésì, tá a mọ ìgbésẹ̀ tó tọ́ fún wa láti gbé. Ẹ mọ̀jà dàbí ẹni pé gbogbo ọ̀nà tó bá ní ẹ̀wò ìtò ńlá kọjá ò lọ fẹsẹ̀ létọ̀, ò lẹ ọwọ́ náà gbogbo ẹ mọ̀ yí dandé fún ọ. Ìwọ máa lọ ṣọ́ọ̀ṣì, máa súnmọ́ Jésù, ìwọ máa rò pé ó jẹ́ mú ọ lọ bì kan, ọ̀pọ̀lọpọ̀ náà ni ó tún tójú bọbẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé Jábésì ẹ̀ṣẹ̀ tó kàn ń wọ̀nà àbáyọ níbikíbi tọ́nà bá ti jáde. Jábésì jẹ́ ẹni tó ń wọ̀nà àbáyọ lọ́dọ̀ Ọlọ́run tòtítọ́. Bíbélì sọ pé ó ké pe Ọlọ́run òtítọ́, Ọlọ́run Ísírẹ́lì. Nínú ìwé Jeremáyà orí 3 Jeremiah chapter 33 ẹsẹ̀ 3, Bíbélì sọ pé ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Bíbélì ló sọ pé ká ké pe òun ó dáhùn. Jábésì mo gbàgbọ́ pé mo òtítọ́ yẹn pé èèyàn lè ké pe Ọlọ́run fúnra rẹ̀ kí Ọlọ́run sì gbọ́. Ṣé rí tí ìgbé ayé tiwa náà bá yí padà, a nílò láti ké pe Ọlọ́run. A nílò láti mọ ẹni tó yẹ ká ké pè. Kìí ṣe pé gbogbo Ọlọ́run o, a nílò gbọ́dọ̀ mọ̀. Bíbélì sọ wípé ká béèrè gbogbo tá a bá fẹ́ béèrè lórúkọ ta ni? Lórúkọ Jésù Kristi. Ìwọ náà gbọ́dọ̀ mọ̀. Ìyí tó lè ṣe fúnra rẹ ni, o lè ké pe Ọlọ́run alààyè. Orúkọ wo wọ́n ń pè ọ́? Kí ló ń là kọjá? Ìṣòro wo ló ti dúró lórí ẹ̀mí rẹ tó wò pé ó ṣe jẹ́ mi lọ́lọ́run wá dá fún eléyìí báyìí, ó ṣe jẹ́ mi nìkan ni mò ń wá lẹ́lẹ́ kọjá. Tó o bá lè gbé ìgbésẹ̀ Jábésì, Ọlọ́run tó dá Jábésì lò yóò dá ìwọ náà lò. Ó mọ Ọlọ́run tó yẹ kó ké pè. Jábésì ké pe Ọlọ́run òtítọ́. Ṣé wọn náà ò ní ké pè? Kí wọn náà sọ pé Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi. Tó o bá fẹ́ rí ohun ńlá gbà lọ́dọ̀ Ọlọ́run, ìwọ náà o gbúdọ̀ mọ ọ̀nà tó fi ké pe Ọlọ́run ńlá. Ẹ̀kejì tí mo rí nínú ayé Jábésì kékan ṣe pé ó ké pe Ọlọ́run pé Olúwa, Ọlọ́run òtítọ́, ṣàánú fún mi, bùkún mi. Jábésì ó gba àdúrà, ó béèrè fún àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ayé rẹ̀, fún rẹ̀ ló béèrè. Ẹni kí ni tí mo rí nǹkan kejì tí mo rí? Jábésì gbàdúrà láti já láṣeyọrí. Kéjẹ ṣe rọ́pọ̀lọpọ̀ gbà mí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ tó fẹ́ béèrè. Wọ́n mọ nǹkan kan tí wọ́n fẹ́ béèrè, wọ́n kàn gbàdúrà náà ni, torí pé in tó mú kí wọ́n mọ gbàdúrà òní tí wọ́n rí. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà tí n bá wàásù nínú ìjọ wa pé ẹlòmíì ara rẹ̀ ò bá balẹ̀ wọ̀, kò ní wàhálà tí ò bá ráwọn ọ̀rẹ́, tí ò bá rí classmate ẹ̀ tí wọ́n jọ lọ school. Ọ̀rẹ́ mi tá a jọ lọ léèwé, òun ló mọ̀ ti kọ́lé òun. Òun ló máa ń jẹ́ kó rí ẹlòmíì kó ṣẹ̀ ṣí pé èmi wá ń kọ́ Olúwa, èmi wá ń kọ́. Ìgbà ẹ lọ́rùn mí iṣẹ́ máa ń bẹ̀rẹ̀ ìrònú. Ṣùgbọ́n tí tó bá jò nìkan ló wà láyé, bóyá kò bá ti ní wàhálà, torí pé kò mọ ohun tó fẹ́. Jábésì ò rẹ́ nìkankan, kò béèrè pé Olúwa jẹ́ kí n ṣàṣeyọrí bíi ti ọ̀rẹ́ mi, jẹ́mi náà ra mọ́tò bíi tọ̀rẹ́ mi, jẹ́ kémi náà ní bá ẹ̀mọ̀ àwọn ọlọ́lá nílùú wa ní orílẹ̀-èdè wa tó jẹ́ pé òun lọ̀pọ̀lọpọ̀ fi ń tọrọ ní ìsìn. Olúwa jẹ́mi náà dàbí ẹni báyìí, Olúwa jọ̀wọ́ mi ó ya mi ra gé bí ẹni báyìí, kémi náà tiẹ̀ ní nǹkan báyìí. Jábésì ò ṣe yẹ. Kí ni Jábésì sọ? Ó ní pé kí Ọlọ́run kó bùkún òun ní tòótọ́. Ẹ wo ẹsẹ̀ 10 yẹn,
àkọ́kọ́ tá ti wò ó ní Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́. Jábésì gbàdúrà láti jẹ́ aláṣeyọrí. Ó gbàdúrà pé Olúwa bùkún mi ní tòótọ́. Ìbùkún Ọlọ́run ní tòótọ́ ló ń fẹ́, kìí ṣe ìbùkún ènìyàn, kìí ṣe ìbùkún tá a pè ní ìbùkún, kìí ṣe tá a pè ní ìbùkún lónìí. A pé Olúwa ìbùkún ẹni báyìí ni mo fẹ́, ẹni báyìí kẹ́ fún mi nírú ìbùkún rẹ̀, kémi náà tiẹ̀ lówó bí ẹni báyìí. Ó fẹ́ ìbùkún tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó ní bùkún mi ní ti kíni? Ní ti tòótọ́. Ó béèrè fún nǹkan pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run ní tòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa là mọ̀ tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A kàn ń béèrè ni, a kàn ń fẹnu bí ìgbà tá à ń jẹnu wa níyà. Àmọ́ tá a fẹ́, in tá à ń fojú tẹ̀, à ń béèrè wọn nítorí in táwa fẹ́ jẹ, nítorí pé Bíbélì sọ pé ẹ̀yin béèrè ẹ̀rí gbà, nítorí pé ẹ̀ ń ṣì béèrè. À ń ṣì béèrè torí pọ̀pọ̀lọpọ̀ Olúwa bùkún mi, ìtorí pé kí n lè nànàkúnà ni, ìtorí pé kó lè fi gbóbìnrin, torí àwọn tó bùkún wá wa mọ́tò, àwọn obìnrin ó wà mọ́ lé wọn kiri, àwọn bíbá ibi tí wọ́n tiẹ̀ ti bú mi, kémi náà débẹ̀ kí n wá náwó nàkúnà, kí gbogbo wọn fẹnu kó yẹ̀pẹ̀. Ọlọ́ọ̀ fẹ́ àwọn àdúrà tó jẹ́ wípé láti gbéra rẹ̀ ga ni yóò jẹ́. Àwọn tọ́lọ́mọ fẹ́ dáhùn òun ni gbogbo ohun tó jẹ́ wípé ìgbà tó bá ṣe fún ọ yóò jẹ́ ògo fún ta ni? Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Jábésì ò béèrè pé Olúwa mo fẹ́ fojú àwọn èèyàn rí, kówó dé fún èmi náà kí n fojú àwọn rẹ̀ hàn. Ó ní Olúwa mo fẹ́ kó o bùkún mi ní ọ̀nà tó jẹ́ pé ìwọ gan àwọn èèyàn ó wò mí, wọ́n mọ̀ pé Ọlọ́run ló ṣe léyìí, táwọn ògo wà jẹ́ fún Ọlọ́run. Ẹ wo tí Bíbélì sọ nínú ìwé Sáàmù orí 75 ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7. Bíbélì sọ pé nítorí tí ìgbéga kò ti ìlà oòrùn wá tàbí ní ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá, ṣùgbọ́n Ọlọ́run ni onídàájọ́. Ó sọ ọ̀kan kalẹ̀, ó gbé ẹlòmíràn lékè. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ló ń gbéni ga, Ọlọ́run ló ń jẹ́ kéèyàn ṣàṣeyọrí, Ọlọ́run ló ń jẹ́ kéèyàn rí ojú rere. Jábésì sì mọ òtítọ́ yìí, bó ti wù gbogbo tó ń wù kó mọ̀ là kọjá, ó mọ̀ wípé láti ṣàṣeyọrí, láti jẹ́ ẹni ìbùkún, láti jẹ́ ọlọ́lá, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló ti lè wá. Ó mọ ẹni tó yẹ kó ké pè, ó sì mọ ẹni tó yẹ kó béèrè. Jábésì béèrè lọ́wọ́ Ọlọ́run òtítọ́. Ẹ̀kejì, Jábésì ó béèrè fún àṣeyọrí. Olúwa jẹ́ kí n já láṣeyọrí. Mo mọ̀ pé wọ́n ló lè jẹ́ n já láṣeyọrí. Kò béèrè nítorí pé ntẹ́lòmíì ní, ó béèrè nítorí pé ó nílò rẹ̀ ni. Ìkẹta tí mo rí ni pé Jábésì béèrè láti jẹ́ ẹni tí yóò lè pèsè ojútùú sọ́rọ̀ ayé. Ó béèrè láti jẹ́ ẹni tó lè pèsè. Jabez pray to be a solution. Pé mo fẹ́ jẹ́ ẹni tó jẹ́ wípé ọwọ́jà mi ò dé gbogbo ibi. Ẹ wo tí Bíbélì sọ nínú ìwé Chronicle yẹn, orí 4 ẹsẹ̀ 9. Ẹsẹ̀ 9 náà la gbé yẹ̀wò. Ẹ wo apá 3 ń bẹ̀. Ó ní kí o sì sọ agbègbè mi di ńlá. Kó o sọ agbègbè mi di ńlá. Ó fẹ́ kó jẹ́ wípé gbogbo ibi tó ń bá ń dé, ọwọ́jà rẹ̀ ó dé bẹ̀. In tó túmọ̀ sínú. Ṣé ẹ sì mọ̀ tọ́wọ́jà èèyàn bá dé gbogbo ibi, ìyẹn túmọ̀ sí pé ẹni yẹn jẹ́ tó ṣe pàtàkì tí ó ń mójútùú sáwọn nǹkan tó àwọn èèyàn ń là kọjá, òun lọ́wọ́jà èèyàn fi máa ń débẹ̀ o. Kò sọ pé mo fẹ́ jagun ṣẹ́gun, pé bóyá ó fẹ́ fipá jagun hàn. Ó ní ìwọ ni kó o sọ agbègbè mi di ńlá. Kì í ṣe pé bóyá mo fẹ́ bóyá ó fẹ́ lọ borí ogun àbó fẹ́ kógun lọ gba agbègbè. Ó fẹ́ kó ọjà rẹ̀ kó dé gbogbo ibi, débi páwọn èèyàn ó mọ̀. Ṣé mọ̀ pọ́wọ́ àrọ́wọ́jà rẹ̀ náà làwa náà ti ń kànú Bíbélì lónìí. La fi ń sọ̀rọ̀ pa Jábésì. Torí tọ́lọ́run ṣe inú ayé rẹ̀, òun ló tún jẹ́ káwa náà tún lè lọ́lọ́run ṣe ní ẹ̀kọ́ lẹ̀ fún ìran tó ń bọ̀ káwọn náà lè kẹ́kọ̀ọ́ mbẹ̀. Torí ọ̀rọ̀ Ọlọ́run ni. Bíbélì jẹ́ ká mọ̀ pé ó fẹ́ jẹ́ ẹni tó jẹ́ pé yóò wo ojútùú sí ọ̀rọ̀ ní gbogbo bí, pé gbogbo àwọn èèyàn ò lè mọ̀ ń pa rẹ̀, torí pé ó jẹ́ ẹni tí agbègbè rẹ̀ jẹ́ ńlá. Ó fẹ́ dàbí ìgbà tí Jábésì ń béèrè fún ìbùkún Ábúráhámù. Tí Jábésì ń sọ wípé bí Ọlọ́run ṣe sọ wípé nípasẹ̀ Ábúráhámù ní gbogbo orílẹ̀-èdè ayé yóò ti jẹ́ alábùkún fún. Bí ìgbà Jábésì ń sọ pé mo fẹ́ kí ọwọ́jà ìbùkún rẹ kó tó gbogbo ayé, kó fọwọ́ kan àwọn èèyàn,
kí agbègbè mi fẹ̀, kí kó mọ́ kàn jẹ́ pé ibi tí wọ́n ti gbọ́ pa Jábésì yóò jẹ́ ní ìlú yìí nìkan, ṣùgbọ́n kó jápá agbègbè mi fẹ̀, mo láǹfààní láti lọ sọ́tún sósì, mo láǹfààní láti jẹ́ pé tá a bá fẹ́ wò lọ́jọ́ òní yóò fẹ́ dàbí ìgbà téèyàn sọ wípé Olúwa jẹ́ kí n ṣàṣeyọrí, mo wá fẹ́ kọ́ iléeṣẹ́ ńlá tó jẹ́ pé iléeṣẹ́ ṣe mọ̀ pé téèyàn bá ní iléeṣẹ́ ńlá yóò lè gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí iléeṣẹ́, bó bá ṣe ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn sí iléeṣẹ́ bẹ́ẹ̀ náà ló tún ran ọ̀pọ̀lọpọ̀ ìdílé lọ́wọ́, bẹ́ẹ̀ náà bí ìgbà ọ̀pọ̀lọpọ̀ wa nílò láti mọ tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ lónìí tẹ́ bá wo àdúrà táwọn èèyàn máa ń gbà, táwọn èèyàn bá lọ ilé àdúrà míì nígbà wọn lè fi odidi wákàtí 10 Olúwa pádànù pọ̀tá yẹn dànù pádànù nígbà wọn bá béèrè rere fúnra wọn yóò bá di Olúwa ìṣẹ́jú kan ó yá béèrè àdúrà fúnra rẹ, Olúwa jọ̀ọ́ rántí mi sí rere. Wákàtí tó yẹ ká fi gbàdúrà fara wa ó la fi ń pàdúrà fún ọ̀tá. Ẹ fọ̀tá lẹ̀ jẹ́ kọ́lọ́run mọ̀ take care ọ̀tá. Àwa ní ká fi àkókò yẹn, ẹ rí pé Jábésì ò béèrè pé Olúwa ọ̀tá tó fẹ́ yọ ayé mi lẹ́nu bá tó rọ́lọ́ mọ̀ tó bá ti tọ́lọ́ bẹ́ẹ̀lì jẹ́ ká mọ̀ pé tọ́rọ̀ ènìyàn bá tọ́lọ́run lọ́rùn yóò jẹ́ kó gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀tá rẹ̀, kò bìkítà. Ìtí Jábésì bìkítà ń pa rẹ̀ ní pé ìtọ́lọ́run ó ṣe fún un. Ó sì béèrè, ó tún béèrè pé Olúwa sọ agbègbè mi di ńlá, jẹ́ kí n jẹ́ ẹni tí ọwọ́jà rẹ̀ yóò jà débi gbogbo sí rere. Ó fẹ́ jẹ́ tí ó mọ wójútùú sí àwọn nǹkan tó ń là kọjá tí àwọn èèyàn nílò, ẹni tó ṣe pàtàkì, ẹni tó jẹ́ wípé ọwọ́jà rẹ̀ ó débi gbogbo. Mo rò pé gbogbo wa náà la nírò orú àdúrà bá wọn. Àmọ́ fáwọn òbí, àmọ́ gbà fáwọn ọmọ wa, ó jò lókìkí sí rere, ó ṣàṣeyọrí, ó jẹ́ ẹni tí ọwọ́jà rẹ̀ ó débi gbogbo tó wúlò fógo Ọlọ́run. Mo rò pé ó jẹ́ ẹni tó ṣe pàtàkì ká mọ àdúrà tó yẹ ká gbà. Àdúrà nǹkan kẹrin tí mo rí tí Jábésì tún pèdè fún, ó ní pé Jábésì gbàdúrà pé kí Ọlọ́run dán òun yàtọ̀. Jabez prayed to be set apart. Ẹ wo nínú ẹsẹ̀ kẹwàá yẹn, apá kẹrin nínú ẹsẹ̀ kẹwàá yẹn kan náà, Bíbélì sọ wípé kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi. Jábésì gbàdúrà pé Olúwa mo fẹ́ kí o dá mi yàtọ̀, kí ọwọ́ rẹ kó wà lórí ayé mi, kí ọwọ́ rẹ kó ràn mí lọ́wọ́, kọ́wọ́ rẹ kó pa mí mọ́, kọ́wọ́ rẹ kó darí mi, kọ́wọ́ rẹ pé táwọn èèyàn bá ń wo Jábésì ẹ̀mẹ́ tí wọ́n mọ̀ rí Ọlọ́run. Ṣé rí tí ọwọ́ Ọlọ́run bá wà lórí ayé ènìyàn kò sí ọ̀tá kankan tó lè rí gbé ṣe. Ní tí Jábésì ń béèrè fún nù. Ṣé mọ̀ ó dàbí ìgbà tí bẹ́ẹ̀ bá gbọ́wọ́ lé ọmọ lórí, kò síbi tí ọmọ ń dé táwọn èèyàn ní mọ̀ wò pé bóyá bàbá rẹ̀ ń gbàdúrà fún un. Ẹ mọ̀ bí kéèyàn gbọ́wọ́ lọ́mọ wọ́n mọ̀ wò náà ní pé eléyìí yàtọ̀, kí ni tó ṣẹlẹ̀, àrọ́wọ́ yín lórí ayé rẹ̀, a rí pé wọ́n fọwọ́ mú kiri, wọ́n gbúdọ̀ jọmọ tó ṣe pàtàkì sí wọn ònu, torí pé ẹ lè rọ́mọ kankan ní títì kẹ́ gbọ́wọ́ lé lórí. Ṣùgbọ́n Jábésì ń béèrè wípé mo fẹ́ kí ọwọ́ rẹ kó wà lórí ayé mi. Ṣé mọ̀ ó ní iye ìgbà téèyàn fi lè gbọ́wọ́ lọ́mọ yẹn lẹ́yìn pé ẹ fẹ́ gbàdúrà ẹ gbáwọ́ lé lórí, ẹ lè máa fọwọ́ wa darí ẹ̀ kiri. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ó lè wà lórí ayé wa kiri lọ gbogbo ibi tá a bá ń lọ. Ọlọ́run bá wà lórí ayé wa gbogbo ibi tá a bá ń dé, àwọn èèyàn ó mọ̀ rí pé ìyàtọ̀ kan wà nínú ayé wa tó yàtọ̀. Ta ni wọ́n mọ̀ rí? Ọwọ́ Ọlọ́run. Wọ́n mọ̀ rí ọwọ́ ta ni? Ọwọ́ Ọlọ́run. Gbogbo tá a bá ń ṣe yóò mọ ìyàtọ̀ sí rere torí pé ọwọ́ Ọlọ́run wà lórí ayé wa. Ẹ wá wò, ìyẹn túmọ̀ sí pé ó fi ń yé mi wípé Jábésì ò béèrè fún ìbùkún láti gbéraga, kò béèrè fún ìbùkún láti sọ pé káwọn èèyàn tiẹ̀ rí kémi náà lè lọ patí tó wù mí, kí n lè náwó bó ṣe wù mí. Ó fẹ́ gbogbo tọ́lọ́run bá fún kó jẹ́ fún ògo Ọlọ́run, torí tó bá ń béèrè pé Olúwa mo fẹ́ kó máa wà pẹ̀lú mi níbi gbogbo, a jẹ́ pé ó ti mọ̀ pé Ọlọ́run ò ní darí òun sínú ẹ̀ṣẹ̀, kò ní darí òun síbi tí ò tọ́, kò ní darí òun síbi tí ò yẹ. Bí ìgbà tó ń sọ pé Olúwa mo fẹ́ kó o máa tẹ̀lé mi, ibi tó ò ní lọ mi ì fẹ́ lọ ọbẹ̀. Ọwọ́ Ọlọ́run nínú ìwé Ezra orí 7 ẹsẹ̀ 22, Bíbélì tẹ̀sán àlàyé pa ọwọ́ Ọlọ́run. Jésùà náà sọ pé ó ní tí ó sì nawọ́ àánú sí mi níwájú ọba àti àwọn ìgbìmọ̀ rẹ̀ àti níwájú gbogbo àwọn alágbára ìjòyè ọba, mo sì rí ìrànlọ́wọ́ gbà gẹ́gẹ́ bí ọwọ́ Olúwa Ọlọ́run mi tí ó wà lára mi. Mo sì kó àwọn olórí
àwọn ènìyàn jọ láti inú Ísírẹ́lì jáde láti bá mi gòkè lọ. Ẹ́ṣúà náà sọ pé ọwọ́ Ọlọ́run, ṣé rí tọ́wọ́ Ọlọ́run bá wà lórí ayé èèyàn, ọwọ́ Ọlọ́run túmọ̀ sí pé ó yà àyàn sọ́tọ̀. Ó fẹ́ jẹ́ ẹni ọ̀tọ̀, ó fẹ́ jẹ́ ẹni tó ṣe pàtàkì. Oríṣiríṣi nǹkan la fi lè ṣàlàyé ọwọ́ Ọlọ́run. Tá bá wò nínú àpẹẹrẹ nígbà Jákọ́bù tí ó gbàdúrà fáwọn ọmọ rẹ̀, ó ń gbọ́wọ́ lé wọn láti já wọn yàtọ̀. Ọwọ́ Ọlọ́run ṣe pàtàkì. Bíbélì sì sọ wípé Jábésì béèrè pé Olúwa dá mi yàtọ̀, yà mí sọ́tọ̀. Ó ní kí ọwọ́ rẹ kó wà pẹ̀lú mi. Gbogbo wa la nílò àti gbàdúrà yẹn. Ṣé rí tọ́wọ́ Ọlọ́run bá wà pẹ̀lú ẹbí tó wù ká wà, ìyà tó wà, a nílò rẹ̀. Ìkarùn-ún tó jẹ́ parí, ó ní Jábésì béèrè fún ààbò Ọlọ́run. Jabez prayed to be safeguarded. Ó béèrè pé Olúwa, mo fẹ́ kó o pa mí mọ́. Mi ì fẹ́ rí ibi, mi ì fẹ́ rí ìbìnújẹ́. Lóòótọ́ bó dàbí ẹni pé wọ́n ń pè mí nì, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ pé yín ẹ pa mí mọ́ kúrò nínú ibi gbogbo tó wà láyìíká láyìídà, kí n má fojú rí, kíbi àyíká kó má ṣe ṣẹlẹ̀ sí mi. Bẹ́ẹ̀ni sì sọ pé gbogbo tó béèrè Ọlọ́run dá lóhùn. Shine.